Ladies, a gentleman, the drama about to watch is what we call modern dance drama. Title, Ikoko, Ikoko, and Ikoko, that is to say, Eden, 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 may you be blessed. Aṣọ nu lara baba
kini ki wa se fara bale wa mu owo naira egberun kan wa binu lara owo yi ni owo boku lo owo yi ni owo karun lo baba se ko ju be lo eh o to ku ise o to le o e tele mi kan lọwọ mi ni last week nko mi o gbagbe ma si fun e wo mi o ni se okay ba mi waya eh ki ba e waya o da iwo na ya mi lọwọ e ah ah ola ti ba ni mi o ni wa ba e na wo gbe ma yo mi lenu ola ola na Ola! Ola! Interview. Tell it. Oh, there is a text message. We pay.
ki o wa loni be ni sir. In that case, your appointment letter should be ready. Excuse me. Oh, I see. You are my only. I only. Benny. Mr. Man. Hello. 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 What? Kilo de? Tonsu. Mi osu sa. Osu my friend. Mi osu sa. Molo osu se. Mi osu sa. E woju mi dada. Mr. Man, mo lo sun. Mi o sun sa. Orun bawo nigba ta ye o se mi. All right. I can see. O sun ni toto. E se sir. Now, leave my office. Thank you, sir. Sorry, sir. Department wo ni? Se marketing on. Nikini. Nikin ti lo bere. Marketing for insurance. Insurance. La pabosa. You must be crazy. Money ko jade. Ko si se fun eni bi. E jo sa. I say go out. E ma binu sa. Oh, if you don't go out, I will get you. Arrested. Ma fi olopa gbe. Were lele ni. Toilet lo tin lo now. $120,000 naira. To ba ti le san o le ma lo. $120,000. O se po. Wa na ilo lo ni. Wo
100,000 jale jale oda e si sa wo bo wa no wo to ba ti nbo ri daju pe owo yen pe simply because awon ogun orun won ki gba back payment. Je ko pe o ri ko pe o Oh,
sa. Mo ti ri 80,000 naira. Sugbon oku 20,000 naira. Ki o fi pe o da why to ba ma fi di ojo Friday tin ba ti sowo. Won agba another person 6 face ye. Ejo sa e ran mi lowo. Wo my sister, you need not to be afraid. O nilo lati beru adura na ma gba. Mo ti gbadura sa. All I need is money. Owo ni mo nilo. I know sugar je ka gbadura adura kule isa e ladura. Olorun mi mo gbadura fun arabirin yi wi pe alaalu kan oju ederun lo eniyan wa gbe dide fun aye re ori be asebu orun si le e o dide o ti yanju. Now you can leave. O le ma lo. Ki ma lo sa?
Young man, how may I help you? Kini mo le se fun e? Professor, egba mi. Ora ye mi. Oye mi mo. O ti to, you need not to cry. Awon ajonu a so re dayo. Excuse me. Aha, siki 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 pula rina saka saka pula bara saka saka pula rina saka saka pula bara saka saka pula rika saka saka pula mara saka saka pula rina saka saka pula kesi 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 pula bara saka saka pula rina saka saka pula rika saka saka pula bara saka saka pula Sele Sele o gbo Ogun aye lo pa mi lekun.
ẹ jáde kí ni mo ṣe sá o tún bí mi wo máa fi òróró ṣe pé fún ẹ tó o bá tètè jáde yé o ṣí èrè ni jáde jọ orí eburu báwo ni o ti bọ́ sí ogo ni fún olúwa congratulations I'm happy for you. Okay. Are you running Sunday after the service? Don't join in on it. Motimo, make by so, this is 1,000. Jen, King too hard, 1,000. Only Titi, she said. Hey, Bro VJ! Bro VJ! Oh, Mike, bow with me. I'm fine, sir. Oh. We join it up. Yes, sir. Oh. By the way, Moran, oh, let me see. They go worry me. They go to shame me. Kilo de. Kilo sele. Ma je ki is was go now. Se ko gbo ni. Mike. Mike. Sir. What? Ki kilo fa? Erekere to ba mi se. Mi o sere sir. O sere. O momo ni. Rara sir. Nyanyanja. Jadi, sa, a ni o jadi, ni o ti debe sa, mo ni o jadi, ni o ti debe sa, jadi no, a ni ti ti e jadi no, okay sa, oya pale kunde, sa, a ni o pale kunde, mo ni o pale no. A ni o pade na okay sir olushi Bro VJ Bro VJ oh my brother I pray for you contract it e fe lo gba yen apostle loruko jesu mo gbadura wi pe era anugba loruko jesu ni e tin lo olorun o siwaju yin olorun ko wa pelu yin olorun ko tu wa leyin yin be ni kori jesu oluwa wa amen oh my brother e fokan bale pelu oluwa ohun gogo ni sise I wish you best of luck. Alright. Take care. Ah, sorry, my brother. FLA. Oh, my brother. Bow one. Pastor. Osiyato. Kakaki. Osan Lara. Omo Iyadje. Otunfi. Gogo Omo. Yobi Rimi. In fact, Motidi. Presidenti. Awon Loru. O de sure wi pe o ti se atunse be ni sa o da mo tun se le okay je ka gbadura aha oluwa olorun awa ma ridi oba to mo
ohun gbogbo o si le se ohun gbogbo mo gbadura gbogbo to sokunkun wa tan imole si Jesu oluwa wa ami my brother hello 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 o ti sun now mo ti tun se mi so o arakunrin o ti se atunse mo ti se sa 1000 naira ni mo mu sugbon 2000 naira ni mo fi da pada ara o ki se oro owo tani o gba nkan lowo e ti ko ti okan ewa abi kike ki lo se kike mo fe ni igba kan ni after 2 years leyin odun meji ti a tin fera I told her that we should have sex mo so fun pe ka ni ajosepo sugbon o ko jale mo fe kike kike ko gbo mo ro kike kike ko da mi lo gbogbo igba ti mo ba tin so fun a so wipe o di igba ti a ba to mari pastor to cut the long story short ni ojo kan kike wa si ile odo mi mo serve e the drinks ti mo ti fi ogun orun si leyin to sun lo mo ba ni ajosepo tekun ni kike fi odo mi sile nígbà tó yí ìwà burúkú ló wù yí náà o mọ̀ wípé ọmọbìnrin yìí ti dá máa jẹun pẹ̀lú ẹlẹ́dà rẹ̀ wípé ó di ìgbà tí òun bá tó mari òun tó ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin pásítọ̀ so kíkẹ́ ló ń sàsí mi rárá o ẹlẹ́dà kíkẹ́ ló ń fìyà jẹ́ ọ́ torí májẹ̀mú tí kíkẹ́ bá ẹlẹ́dà rẹ̀ dà tí ó bà jẹ́ pásítọ̀ ẹ gbà mí kí ni kí n ṣe lọ gbàdúrà kí ọlọ́run kó dáríjì ẹ̀ kí ó dẹ̀ wá kíkẹ́ lọ láti ṣe àtúnṣe pásítọ̀ kíkẹ́ ò kì í fẹ́ rí mi wo tó bá lè gbàdúrà dáradára kí ó dẹ bẹ̀bẹ̀ fún àánú definitely o máa rí àánú gbà ìyẹn tó bá jẹ́ pé genuine repentance òun ló ní àlàáfíà gbàdúrà síbẹ̀ gbogbo ẹ̀ kò tí jọra mi ò mọ ohun tí mo tún lè ṣe my brother ẹ má ṣe yọnu gbogbo ẹ̀ ló máa di ọ̀rọ̀ ìtàn after all ẹ sọ fún mi wípé ẹ ò kì í sùn ẹni a ò mọ̀ bẹ́ẹ̀ ni sá ṣùgbọ́n kò tí ì ṣiṣẹ́ jíjẹ mú mi ìyẹn náà easy àní kí ẹ má wọ́rí ìṣẹ́ gbogbo ẹ̀ pátá ló máa níyanjú ẹ wo ohun tó tukù yìí kù ó ní láti fi ààyè gba ẹ̀mí ọlọ́run fún ìtọ́ kí ẹ sì wáyè fún ọ̀rọ̀ ọlọ́run pásítọ̀ mo máa ń ka báíbù ṣùgbọ́n kì í yé mi dáadáa you are right torí ẹ ní mo fi ní kí ẹ béèrè fún ẹ̀mí mímọ́ ẹ̀mí ọlọ́run òun láràn yín lọ́wọ́ láti lè ní òye ọ̀rọ̀ ọlọ́run that is to say
elilo oro olorun lati ori ogun pe gege elilo emi mimo lati ni oye oro olorun. Kike, please, for God's sake, you can't do this to me. O le se bayi fun mi. Mo se ati be. Mike, mo ti gbo, mo ti dariji e. O ti dariji mi. Beni. Kike, mo gbo ni. Sugbon mi o gba. Simply because o ti da ogo mi pada fun mi. Mike, ko si ogo e lowo mi. Eh? Wo ogo eniyan. O se Kike. I'm very grateful. O se o. Mo dupe o. O se. Oh, dear, too.
have you forgotten? O ti gbagbe pe o wa ninu akosile wi pe eni keni to ba dese ti esu ni for this reason to ri di eleyi you are my slave eru mi ni rara rara yo ki seru simply because ati ko pe iye awon to gba la fi agbara fun lati di omo olorun yẹnu dọ́gẹ̀ ọba jẹ ọmọ ọba jẹ ẹrú ó lè rí ògùn ẹgbà mọ́ Mike, asa ti ko wipe eyin ko tu gba emi eru lati ma beru mo sugbon eyin ti gba emi sodomo Bẹ́ẹ̀ni, nípa èyí tí àwa fi ń ké pé Abba Bàbá. Agbára ọ̀run wá, agbára ọ̀run wá wọnú mi lọ, agbára ọ̀run wá, yeah! Agbára ọ̀run wá wọnú mi lọ. Agbára ọ̀run wá, yeah! Agbára ọ̀run wá wọnú mi lọ, agbára ọ̀run wá, agbára ọ̀run wá wọnú mi lọ, agbára ọ̀run wá, agbára ọ̀run wá wọnú mi lọ, agbára ọ̀run wá, hey! Agbára ọ̀run wá wọnú mi lọ. Riga sandari morozo toyeba, Riga sandari mama, Riga sandari morozo toyeba. Ati ko pe emi yo mo otita otita yo si so mi ni ominira anu mo ki lo nje otito yes inu Johanu 14:6 Jesu wi pe emi yo no otito ati iye that is to say otito ni Jesu o le ni ominira rara ati ko pe bi omo ba so mi ni ominira emi yo ni ominira ni toto ba tono ati ko pe ni oruko Jesu ni ki gbogbo eku ki o ma wole ki gbogbo ko ma ja wa pe olorun mo ba o wi Agutan, toku fun mi,
jẹ́ olótìtọ́ Jésù Ọlọ́run mi. Wá fẹ́ ni tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. Wá fẹ́ ni tó kú fún mi, Jésù Ọlọ́run. Yeah.